عليك صلاة الله لا تتناهى فيا فوز من صلى عليك من الورى صلاة يعم الكون منك سناها والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما تالله لو أشرفت من دهره ألفا من أعوام مالك أمره اللهم صل على روح سيدنا محمد في الأرواح صل وسلم على جسده في الأجساد صلي وسلم وبارك على قبره في القبور اللهم بلغ روح سيدنا محمد تحية والسلام صلاة ترديك ترديه وترضى بها عنا يا رب العالمين وكفى بالموت فعلا واعظا اواتي مركتها كي وابا كفارا lójú ẹni tí ò fẹ́ ni ìyẹn mọ̀ nǹkan sí i àbọ̀n ti máa wọ ọrọ̀ aago wọn nísìn gbogbo òun lẹ́gbẹ̀ẹ́ tí mo dìde àmọ́ tó ń sílẹ̀ àwa sì kọ́ la fẹ́ jòkó ìwà òkú ló fẹ́ jòkó bẹ́ẹ̀ ni kí wọ́n ṣe kó dùn lẹ́yìn ìwà lè bàjẹ́ tó bá kú báàsì láàfẹ́fẹ́ lójú gẹ́gẹ́ bí abẹ́rọ̀ àìsàn sí wí àìjẹsẹ́ ọmọdé ń sin àbẹ̀ bá a láàfẹ́ lójú ìwà òkú ti fẹ́ ìka lójú bá a bá ṣe tí a ta arábà náà ní wákàtí kàtà lọ a ní òkú tẹ̀ tiẹ̀ kalẹ̀ wọn wà lọ́dọ̀ àwọn àìsàn wá dé tiẹ̀ báyìí àwọn sì ti lọ ilé tán kálukú ọmọ àti tiẹ̀ níjọ níjọ àlele padà wà lù ọmọ. Ìwà okú ni ìwà ìyáwó mọ̀tíyà ni. Ìyáwó ẹjọ́ tẹ bá wà bí irú nǹkan báyìí. Mo tún yẹ kó báyìí lọ́jọ́ ni gbogbo ọ̀la sì sọ̀kalẹ̀. Ẹ̀yin obìnrin tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀ wọ̀nyí ẹ̀ ń dà wá láàmú. Kò dáa rárá. Gbogbo ń tẹ́ bá rí ibi tí ìbá lọ bá ní kíkúbàkíkà báyìí mọ́. Ntí máa ń rò ní pé ìlà ń bá a lọ yìí ọlọ́run jẹ́ àríbá kalẹ̀ dáadáa. Tí a bá fi ń yin òkú lójú àlàyé ó yẹ ká láyé sunkún tí ò tíì dànù. Àwọn afi ń yin òkú tó báyìí ó yẹ ká láyé ó máa sunkún ni. Òkú ni wọ́n ń yin báyìí fa ìwà àlàyé wá sapá báyìí tí ò tíì dà tọ́rọ̀ tí ì kú. Ẹ farabalẹ̀ rárá. Ẹ̀yin tẹ́ ẹ sì ń pín nǹkan lọ jòkó. Wọ́n kẹfà bí mọ́tì fàlàm wà ìzọ́.
ẹni kan kú mi nítorí iwájú ọmọdé lába ṣe gbogbo dáṣẹ aṣáájú gbogbo àkàtì mélòó kan àwọn èèyàn kan wá ń rọdé àwọn àṣejókòó tiẹ wọn sì ṣe di alẹ àkànlọ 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 bíkọ́ tó pín ìwà dé ó pọ̀ jù lọ wá lọ. Ìhà tí a ń kọ sí kálukú àbí kó wá san gbèsè payback ni ọfẹ ọkọ ọgbọdọ sẹjọ ẹni tó ṣe dáadáa sí ẹ. Lima ni imautu alayhi bari qadir ati gba wa si ma so fun na ki ta ba ti pe a sa so ti e ka da ke abi ki so ti mi ka du ko ati mo ba ti se awo sinu afa ati won fi wa si da arin won ru a soro soro wa na doro lima ni imautu alayhi qadi qadir aki sit salati eh so be dada ni oke ka to kile salamun ala ahli hidayati wa tuqa nikatele atele sit salati ni won kéyìn ò jẹ àná àná sí òpinlá làbí wọn kéyìn ò jẹ bíbí ìlú bàbá wọn bàbá ọ̀fà ló jòkó yìí. sàlámù àtìrán bàbá àtìrán ìyá ọ̀fà ló méjèèjì. alá àhàlì èyí àtìrán ọkọ ìdá àyà kí wọn. àwọn bí ètò ẹrí yìí ti fi sáré káàkiri bàbá tó bí wọn bàbá abu fọmà òun ló kọkọ ra ọkọ fún bàbá àdámì ní 70s. Bàbá dáàdì ní kọ mọ́tò lórí òye bàbá àwọn lọ́ra àti fún tó yọ fàmẹ́rẹ́ rẹ ẹ́sà ọjọ́mọṣà wọn bá nígbà 504 ni wọ́n rà fáwọn wọ́n ra maurice marina pọ̀ bàbá mi. sẹ́lẹ̀mù tí wọ́n ń yalé dàda rẹ̀ báyìí. alá àhàlì ẹ̀. orí nàìjíríà ọjọ́ ẹtí ìbúrú gba náà kò sí kòkòkò. ìdá àyàtí wa tó a. Jẹ́dé kọ́nà bá tún ṣe mí. Sàlámù ni alámà wà kọ́lá Allahu akibaru. Ẹ sọ bẹ́ẹ̀. Sàlámù ni alámà kọ́lá Allahu akibaru. Wọ́n á fẹ́ tún Central Mosque of Fasi. Láwọn bí ẹyin tẹ́ ń wè. Abdul Fomar. Bàbá wa ló ṣe irin. Láti Jẹ́bà ni mi lẹ́ni tó ìdí kàkú rẹ̀. Kú Elizabeth àti bàbá wọn ọjọ́ wọn jù kúrò yìí. Sàlámù àlá. Àti ni mo bá wo yẹn jáde wà fún yín. Ẹ máa tó bí ẹn. Àlá àpà. Sàdáwọ́lẹ̀. Pẹ̀lú bàbá wọn jọ máa jẹ́nu bákan náà yẹn. Àlá àhàlì ni ìdá àyàtí wà tó ọ. Abdul Fọ́mà. Àlá àpà. Sàlámù àlá. Ṣé kí mo ti sọ báyìí yá wa? Kì bó ń wọ ọ̀dọ́ yín tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀ ọ̀hún. Tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀ ǹmọ tẹ̀ fẹ́ pín tó ju tá à ń ṣe yìí lọ. ǹmọ kóòkì tó gbà tó mú nílé rí. Tó torí ẹjọ́ náà wọ́n kòrò ojú sí ọ. Wọ́n kú pin tán náà ni ẹ fara balẹ̀. Kò yẹ kí yóò fi rẹ̀ hàn pé tòun ló bàjẹ́ jù láyé. Sàlámùn. Ẹ jẹ́ wá tí máa ń hu nǹkan. Ó jẹ́ oyè jẹ̀mọ́ ẹ̀ pé láàrin yìí òun ni ò dá bàbá rẹ̀. Iyì erin kan fi nǹkan lọ́kọ́ tó gbójú sáré ẹ̀kún tó fún ọ. Àpọ́nlé lọ fi gbà mọ́. Kí ló ń ṣe ẹ́? Àlá àhàlì yìí dá ìyá tí wọ́n á tọ́ ọ. Èmi ò ní sọ̀rọ̀ tó gùn. Kò sọ̀rọ̀ tó gùn àbẹ́ fara balẹ̀. Ìgbà wo ni ó kàn àwa ló yẹ ká máa rìn? Ikú ṣe tiẹ̀ ní kò tiẹ̀ sí gbé èèyàn mọ́. Ló kàn pa ọ́ lẹ́ẹ̀kan ní bá tiẹ̀ lọ́nà. Àlá àhàlì yìí dá yàtí wà á tó ọ́. Mo kí ọ̀rọ̀ ẹ ní à. Mo kí ọ̀rọ̀ ẹ máa mú àgbà. Mo kábínẹ̀tì wọn mo kí wọn. Àwọn tiẹ̀ ju àlọ́ púpọ̀ mi.
oh, check what a fear I will want to let you tell you to have. Salam, what castle to love Alan and what she papa say of Alan? Yawa Lara put Boba say of Alan. Tibati, you know, your family because of Haji one day. Salam. Es you da fun ban nujum samaihi gizalka salati mi afa pawa mukinse asar bulala bulala muki abi kai shi bulala shi khidiru bulala bulala hakiki ore masabihi wa alayhi illa palata aro to tilode Untu tak mampu begini. Iya wasalah cibu kini. Baba boleh kini ada nak kubur. Tuan itu sedar dah dah jupule. Ia badannya cipu kakak kurai. Ada sih muki. Ekade cie ya kata. Ini nolui botol ini udah. Que yo pare de nuevo, o si pone que ya le ocupo su mapa de acuerdo. O fácil o niña de mi futuro cambia tu globo no. Bien, si no acá y le sigo a. Ahora fue mi mamá. Y a la chave, mi vida allí. Vamos a humano, vamos a mover. No. Badiri pa'oya. Omori ka'ani fala. Ele tinha uma enxurra de mim, eu se dormi. É tudo amanhã, eu ia correr em frente. Todo mundo cosse ele. Eu se gordinho, e aí nem tô novo. Badiri batoia, o moi califani fala. Agora tem me vi se ele olha, se só, o rolo só é de que ele vai. E eu só, o se eu ouvi isso, cara. Bicara orang cina lah, nak aku nak fujuri ni, mau fuh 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 fuh. Orang nak bara. Badir, bagoya. Amat sebab orang dia jadi. Orang falas gitu kok. Amerika ini falah. Alafia. Orang sotip kok alafia loh kok. Amin jadi. Bene. Tasrifu illa. Weka yomo la yoma wafa. Nte wu ni bilo ni kini kambete wu. Eni kini. Ego yele ye woto. Kabuni ya ite wu ni siyase wu ni. Awa la bebe ni ukubi. Tu mo bojo ya goje bi wili. Tu mochi mo. Oji mochi. Tu na ima na. Sa ti mba se ni. Kwenye kete, tupe ba afa lopo. Kono mkono ni upo nipo mi. Wale filo ni ebe mwa. Eri tia hono tia zubusi. Almoto ya kishibu astara kon. Umote ya ba sene pa mekuni utila siri. Itote ya ba sene ma epo nito kwenye. Abe ya riba ase poni. Afa reke dalasa la tu. Fine, why not run to about one when you are? You ran any more. I bet you can do any bad. Nippy bear a grandfather, Nancy of Fagunia Fasica. And you want a mother say, Leah, once a year came from home. But I said, the man there. I don't want it. I feel I want Hannibal and Goloku. That's a Leah, and you can come along to your watch, worry. Awo le fe le kaka bo afun le ye kan ni a le le oro ma ni mi bi wo gate bai
ne fo ri baggage ọlọ pa mi ni bona ti wa mo ni fi han le so re tan si lowo iru won la nsi awo si ti ala mo lo ko wa ti se won omorika ilfani fala ojo ti lo baba na kibra ti ba wa soro sugbọn ba se ba aye lo ta ba aye lo yi nkan meta na lo le mu enu ona na ni na se feto enu ona meta lo wo le na ejo lati ejo awoyin debi ni awa la se se oro tasrifu illa firda dawa so ye kenu ni mo so kuni ki lati se ni tari ki ku ma bo to ba de ino mi la mi la se ka mi ta ba ti je yan ta ba 44 ti 4400 ti o gbe nu run ni se bayi to lo mi ki asu ba lori 20 kon to fa pe asu ba de ki ki se asamu gbogbo to mo lale ala ko dada re se be lati wa ni ka ku ni se aye mo ti doju ru awon gbodo ku bayi to be mo je ara ye ki la ka to lo ni nti o ma daga de ni aguru to ti se o toni to le gbe won na Allah lawa ni ka ku ni se lati ko da se tu wa lati ko ti owo ati yayi ti nto sike ti wa ti pa bi o ti to ja mo tan se intasrifu e ti ma soro akoko me ba bi shubha Allah èyí ó wọ láti ẹnu ọ̀nà kí ẹ̀sìn tí ń sìn kó mọ ìyẹ̀kọ́ rújú yá ìyẹnjú kò rújú bẹ́ẹ̀ tí wàá fi tẹ ẹ̀kọ́ orí dáadáa ẹ̀dẹ́ fìdá ẹ̀ wọ́n ń baptize yìí tẹ bá kú ọ̀lásàlátù ẹ̀ ń lọ bí olómi ọlọ́run tẹ́ ń pè oorun yìí lójú nù tí ẹ bá tó pé àlá tó bá tún lọ sáàdì nǹkan mí lẹ́yìn ọ̀nà ẹ̀sìn rẹ ti wú àtàkì àmàtàyé rẹ̀ àbí ẹ láti dákẹ́ ó yé pẹ́ẹ́rin ọ̀nà méjì òkùnkùn ní kòkè ní ọmọ ọmọ náà gbọ́lẹ̀ ń lọ lóru gbọ́lẹ̀ ń lọ àwọn olè tó lọ kúnlẹ̀ kó tẹ́ ń da nǹkan sí ilé lámìjẹ tí ì sàwọn àfà tẹ́ lásọ sí méjì tẹ́ ń di àmúrẹ́ tẹ́ ń lórí òkè èyí tẹ́ ẹ̀ lé hàn ẹ̀ ń fowó fínánsì wọn lábẹ́rẹ́ pé àárẹ̀ ni wà àbá máa fún ẹ lówó tẹ́ ẹ máa fi ṣèjọ kó lẹ fẹ́ kú sí àmọ́ àbí ṣé àfẹ́ yìí àbí àbá àfọ́ àti lọ́wọ́ ẹgbẹ́ ṣe rí kéèyàn kú sí mọ́ká gbà ní ọlọ́run kẹ́yìn àràbá tí èyí tàbí ló lọ ẹni yẹn tẹ̀sùn ọ̀ tí a lọ́wọ́ rẹ rí ekú ló tún àti ló kálukú ló bá sáré mẹka ló bá ní yóò kú kò ọlọ́lọ́ ní kú ló bá dé jọ́kẹ̀ ta jọ́kẹ̀ ló bá kú wọ́n á ní ẹ̀dọ́ kí ló sì ra àbáhàpá wọ́n ní náà kàdà bá ẹgbẹ́ rẹ́kà jáde wọ́n ní ẹ̀ nílé sí àwọn ògè ní orí ni àmọ́ káwọn tó gé e má jẹ ẹ̀mọ ẹ̀sìn àwọn ẹni káwọn wọ ní ẹ̀ lẹ́nà àwọn òwò yìí kò rú tí ó jẹ dáadáa kí wọn tó gé orí rẹ bá a bá ti ka lẹnu fáì tí mo sọ fún yín lónìí ìgbà tí ẹ ti wá kú láti dọ́ọ̀ lálùmí ló yọjú lẹ́yìn àfa lẹ́yìn àwọ̀ àfa àtàlọ́tò yọjú kò sí àbí lẹ́yìn aláṣẹ lọ́sùn náà ló tún wá kò lọ bí alátẹ̀wọ́ ní kọ̀rọ̀ kó máa ṣe tẹ̀sùn bá ní gbangba tanu lùkọ́ sọ yẹ káàgbé rẹ ó ti wá èyí náà máa ń múra gbogbo ẹgbẹ́ wà láyé ní ìsìnkú ẹ̀kọ́ lọ́mọlẹ̀ ikú ní òjò ẹ bá kú tẹ ẹgbẹ́ yóò yọjú bá a bá sin ibi ọlọ́run ní sin gbà ìṣẹ̀jẹ̀ àníká kí ọlọ́run lómi kó gbà yóò sì gbà wọ́n lómi kó mọ́ta àá sojú sí wa yóò kú ẹ̀tọ́ náà. wàṣí gáàlì fún adaka dá ìbáhùn mọ́tàfà kẹrà.
fima yaliku bima usibi ijilali fima yaliku o le mi re lo no ma nti ojo ra re gbono to bi to ba lo emi re mo lo iku da re o si fun o ba be ma ti le jo o ma ba wa te to ko mo pare do ni nti o le pare ni ologun ni kabele to le tan ni ologun ni anu ti tan gbogbo te lo di mo Allah o ne lo di mo وخليص عبادتك التي باشرتها بيتي بابا سو كاري سينو اسي تو وا لو سين كان سي بلو ميما في القوي تبا سينو للصلاه يا ني ما غاليني مو ما نرو انت تشو فو يا وين ما شرب رفا تو دي او ني امو لي تبا سو فا الله ني اكو اجما لي ني وا نو لي مي باي اتني وا وني بابا امام ايو نداكو ايو ندا ياو ني فوا Bueno, woman didn't see. Bolo de totoro yi. O de kilo otu. Now, fil qawli. Ma foro enu re tudu. Eh ya yo ku je ku, eni na. Awa afa be ko da we na fi nbe. E fo ni si wa si. E lo ba sa o sa bori are mi. Ene ba du o du fori are mi won rent yen jo ku ise re lotu na siri re so yin ni se fun abi se fun ra mi nisin gugu wahala tin se olon fi yan mi ko ngba ba ba si se won to si se na to le wahala ni a o da ngba to ba ya to ba dro to ale o sun kun ko si o ba na ki la ni se fun elekeji ashahawa gbogbo ẹna tó a ti fẹ́ràn àdòjù kò lè kú dáadáa ṣe máa ti ń jádùn kọ́sàbẹ̀ ju gbogbo èèyàn lọ àwọn alẹ́ ìyá gbọ́n ṣe ọ̀ka yìí mọ́tò tá a gbé wá ọ̀wá ń kùn tí wọ́n mọ nǹkan tó náà fún ọ tí ò fa wà bàbá ẹlòmíín rìn wá bíi ti ń gbádùn jọ lómi ìdọ̀tí ẹ̀wọ̀n ó fẹsẹ̀ rìn wá ní àmọ́ ìyàwó ló dáná fún yóò kúnlẹ̀ ẹlòmíín gbọ́kọ̀ wá ní òun ní máa ń fọṣọ tí ń wẹ̀ mọ́ fúnra rẹ̀ èyí sì ní ń gun mọ́tò àmọ́ nínú yàrá àgbákò ti bá ayé rẹ̀. ọkọlẹ sí ìbára tàkà láti ìbá ṣàrùtà. àmọ́ inú tí àwòrán máa ń nà bó o ti yọrọ sí ìwọ ògùn àjọbọ ṣèlá tó ń dá ìyàwó kan ní ọrẹ ẹja ògùn àjọbọ ni ọdún òsèlá fún ọtún ọ̀ ń jayé àní òun bí inú wa láti dáná tẹ́ torí wọ́n bẹ́ẹ̀ rù kúkú rẹ ọ̀ nílá níta yọkọ́ náà yàn àbí ọdún tó lọ fẹ́ di yé láì fowó oṣù rẹ̀ wọ́n tún bá fẹ́ yìí wà ní òun bínú. bàbá ọ̀kan tún nù ẹ̀ńtẹ̀ wà bẹ nínà sọ fẹ gbádùn ayé lọ lu ayé tọrọ bá kọ fún ọ fà yí aláyé rẹ má para rẹ dànù ọkàn gbọdọ yẹn bìkan tẹ nǹkan yẹn wà ní ìgbà ètò ọrọ bóyá ńlá ni wọn gún wọn kúkú ni tí wọn gún wọn náà dá agún sínú ọdún ọmọ ẹgún kọjọ bẹ gbọdọ kẹjì sí àwọn ọdún náà ti rọwọ ra su àwọn máa kú torí ayé aláyé dábì ló jẹrẹ ẹ wẹlẹ wẹlẹ. kàlí ìbá dàtà ká láti ìbá ṣàrò wọ́n lọ́mọ lẹ́nu pé fùfú ni ó jọ fúnfún ni ebi ni wàhálà tẹ̀ ń dà máa yé sí. lára tí màgbẹ́ náà kó mẹ́jẹ ni ọlọ́mọjà wà náà ní òní high blood pressure gbogbo tó lè fàkúnpá o ti regulate ẹ̀ pátápátá bí mo ṣe lọ́kọ̀ tó pọ̀ tó mọ́ gun ọ̀kadà ní sí èló wá gbé mi jáde wọn àṣìbá ilé ọ̀kadà ilé ìbàbẹ kí n kú mọ bá tiẹ lọ because torí tọ́tọ́lọ̀ máa ń mú nǹkan mi wà á lọ́pọ̀ tá à ní rí kù tí ẹ bá ti fẹ́ràn pẹ́rọ̀ tó fẹ́ràn kó máa gbádùn ayé jù yóò sẹ̀ sí. ẹyin ni ń bá sọ̀rọ̀ lọ́wọ́ yẹn wọn tí yóò jẹ́ kí ìyá yóò sọ orí ibú ni pé bọ́nà ṣe kẹ́tọ́ ó dín adùn rẹ kù wọn ò wá mọ́ yà ẹlẹ́kẹ̀ẹ́ta fíìmù ti dákẹ́
e ko du si ya jabo si gbe no wa bi to be ta du ti ba ti e ko lo ko lo check are mo lo para ku ni to ni baba para ku mo agbo na okuta ilu se mu tete o ba won je ba lo okuta mo agba da wa ya oru mu wa fi rin a ba di si du kan e ko ni mo je nbe atori Now, where's my Yura? When the kid and the go, said Wony, when looking only at the family, you may win it as it was a one room. About the theater, Rafford. One more, dear man, Yura. Start a lot, arrest you, I go for what I live over there, and no one up. More millions. I'm not talking around of the idea. Nana babo be ikan be to le nu ode oni a de lu mi oni era ti e pa mu tori yo pada bere awa na wa kan lu e o wa so wa ni mo ti o ba se o ni gba ti ti e go mi da mo ko se go ma gba ta ti kan lu ma mu lo so je run o je shawa adun ni o pa aye run baba nigeria to daru adun lo ti o daru Kí ẹ kú ní gọ́vnọ̀, kó wà ní mínísítà, ó kú mínísítà, àmbásádọ̀, ó kú ní àmbásádọ̀, ó fẹ́ jẹ ẹ sẹ́nítọ̀. Ọba wa ń yí ipò, mo wá náwó jẹ fi kú dànù. Àwọn aráàlú èbó ni, kò sí ìwé báyìí nínú èbó. Nàìjíríà wo tí a ti tà wá tẹ́tí sọ́ adẹ́rú. Bàbá, kí ẹ máa ra góòdì, góòdì báyìí, $350 million. Ọrùn kò èmi lọ́rùn rẹ̀. Wọ́n ti sọ Nàìjíríà dáhóró láti bí jẹ́bìdé Kánò ẹ̀mọ gbogbo olóṣèlú ìjọba wọ́n ti pa. Ẹ wá gbé ọkọ̀ jáde lẹ́nu lọ fàánì sí ọ̀tún àtòsí ọ̀sẹ̀ abọ́ àga kò lẹ́kùn mọ́tò lé rọ́ọ̀dù àwọn akọ̀ sí títì wọn tún wá rẹ̀ nàrà. Mo fẹ́ ta nǹkan mi ọ̀tọ̀ mo rẹ̀ nàrà ọ̀tọ̀ ẹ̀wọ̀n tí a dùn sún Nàìjíríà yìí. Kí ẹ máa ra àdìlá sí tí ó kọ̀ lóṣù 500 million kí ni ó kọ sílẹ̀ ẹ wá láàrin ìsinmi ilẹ̀ lásán 500 million. Ẹ kọjú sí bí wọn ní bá àánú ẹ̀ka ṣáwà ní bá wa ká ọlọ́gbàdá kọjá búrẹ́dì àtàkà ń tọ́lọ̀ mú wa nù lọ jẹ́ ọwọ́ lọ sọ fún bọ́ ọ̀fẹ́ ìdájí ẹ tó bá dà fún ọ lọ ọ̀pá ẹ̀jẹ̀jẹ̀ wòlí lọ. Èmi ò jẹ́ yorùbá ló kú sí ọkọ̀ ọmọ ṣìbàdàn ní ọ̀pẹ́. Ẹ̀kẹ́ ta tí mi ò dákẹ́ bàbá ti sọ̀rọ̀ alẹ́kádọ̀. Gbogbo ẹ̀dá tó bá ti lè bínú yóò wọlé. Àdébì ló sọ sí nsọ yìí. Mo ní ẹ̀dá rẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n fẹ́ kí n pẹ́. Ẹni lọ́nà wo péyàn bá lè bínú jù ẹtú ẹ̀kọ́ fọ́ bá wí oògùn lọ́ọ̀fì bá wí. Ẹ tó yẹ kọfẹ nígbà kí bọ̀dá àbórí yín fún ọ ni ọkàn láti tọ́ sí tó jẹ́ ẹni lọ́ba rọ lẹ́sẹ̀. Dòní mo ń sọ fún ọmọ mi sì mọ̀ ní òní kò gbogbo mi. Ìkẹwàá pè wí kí ló dé wọ́n sì ń bá ti ní ọrẹ́ ọmọ dàní ẹbí bẹ́ẹ̀ kan lọ ṣiṣẹ́. Ẹ tó yẹ kọ́ náà ọ̀nà ṣùgbọ́n tí ẹ bá ń wá gíga mo ti ẹ̀rọ rẹ̀ látọ́ba ẹ̀ dẹ́ ní ò àwọn akókó ń kó sẹ́yìn ìgbèrí ìyàwó rẹ̀ tọ́ka ẹ̀kọ́ sọ fún pé bàjẹ́ ọ̀ka gbogbo gbogbo lọ sàré mu because níbi tó fi sùn àfikún ṣiṣẹ́ rẹ̀ ọ́ ti wá pátápátá lọ́nà pé ìyá ọmọ mi ni mo pa yìí. Ìbínú ó sì ní tí mi ó dákẹ́ mọ̀ ìbínú ló bí kìí tà lọ́kì ń tí mo bá ń dẹ́jú láyé ọ̀rẹ́ mọ́tò ọ̀sibẹ́ lómi bàbá rẹ̀kọ̀ bàbá lókè Kábọ̀ ní ìyá ìlú àbínú ni àdéwọ́ bí yóò ti ba nǹkan jẹ́. Ẹ ká ìwọ̀n àárọ̀fà náà sọ ìṣẹ́gàdà bí ìsìláàyè ha. Gbogbo ẹ̀dá tó bá ti lè mọ ara rẹ̀ báyìí. Yóò ṣe tún ẹ̀mí ń ṣe. Ìyá ẹ̀ tún ẹ̀mí rẹ̀ ṣe ni kò sẹ́ni tí ò ní ọ̀dà dáná mi. Ó àrẹ́sì ẹ̀ kò lónìí.
mo so ko se ni ti o ni ka ta ni o ni ka a ni se ni baba ta lo ni positive to ni negative ara mi gali na wa shida wala na bi aba gona je nba ta si na oro nba ni aba e je wa bi te to mi yin se e ti gona ju omo lomo e pa dan ile le daruda no owo kowo e so do lare le iduna omo le de so di ba no je awa ara kan wa ran ti wa fun o a ni raye njo na e ja binu mo ni won ba te ba ra to ni to je ko foro foro yo ko bo bi ni o ba te ko woni lo o wa ni nkan mi ju ala nba lo ala nba ko sa le je kan ale no ko bo mo ju aro ka le yen ma gbo ni ko lo ti ni lari e la ti wa ti ma sa to je di ni akon kan o si ni o ba mo da ni bi mo ate yin ate wa ni te binu te lo wa agbara to ju omo yin lo omo kan lo ju million lo yi ko wa ka ma fi han to na to wa bi na to pe ba oju ero mi o da inu ero mi o dun alasaye re to ku laye aro ko ti tele ko ti ni tan fun ero mi o be ke yo se fu fa olodum ni o ba fun allah allah baba olodum ni o ba bẹ́ẹ̀ tí wọ́n ti tẹ́gẹ́ fìlà ẹ sẹ́lómi bẹ́ẹ̀ sọ lọ tẹ́lẹ̀ lọ fẹ́rẹ̀ fisari orí oṣù bẹ́ẹ̀ yí wọn ni lọ tó kó wá ìjì mọ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sí dárùn bá sí tó fi ti yín yóò dá sí kò ní yẹ bí wàá bínú pé àwọn tó fi sí tiẹ àkọọ́lẹ̀ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni bẹ́ẹ̀ sẹ́yìn kí àwọn ṣe fúlára ní sẹ́kẹ̀rẹ́ ẹ̀rẹ́ sọ àbí tọba sàmà tí ń sọ àṣàṣe kí ni àmúgun tó ń lọ sí ṣùgbọ́n ẹ náà máa ẹnna àmàmọ́nà yóò mú lẹ kalẹ ayé ọjọ́ kan bọ̀ tí wà níwájú ọba ẹ̀kọ́ dàbí ọjọ́ òní o ọjọ́ tó máa di arókùn tó máa wẹ̀ átà nílé wẹ̀ mọ́ kò dàbí ọjọ́ kankan ṣe tó wà fúnra wa yóò aṣọ tá a yé ti mú fi ṣe aláwọ̀ táwọn gbé lọ lọ́rùn kì aṣọ tí ro gbogbo tó ní ráàyè tó ní rojútu ráàyè tó ń kí abọnú sàárè ọjọ́ ní jámẹ̀ wò pé ń bọ̀ lẹ́yìn oṣù nìyẹn ìmọ̀mùdà dókítà ẹgbọ́n sí àyà mọ́ṣíláṣí ìyá ń tó